bàbá fìkà sínú bàbá. Bàbá fìkà sínú bàbá. Ọlọ́mọ ìṣàánú wa o, alámẹ̀dá ṣubú o, Tinubu ṣubú ní Good Square. Wọ́n ní kí ló dé, wọ́n ní bàbá tẹsẹ̀ bọ́nú ara wọn ní o. Ìyẹn làkọ́kọ́ ròyìn tẹ́gbẹ̀ lónìí. Kókó àkọ́kọ́ nìyẹn mo kí yín bàbá Fika Sùúrù oníròyìn àgbáyé ni. Ẹ lọ tẹ láìkì ẹ sọ̀sìkáìbù, ẹ tọ kọ́mẹ́ǹtì o, ẹ pẹ̀lẹ́sẹ̀ ẹ pẹ̀lẹ́ mọ́. Àwọn èèyàn fẹ́ òun hàn. Wọ́n jáde lóko, wọ́n jáde nìbàdàn. Mọ́kànlá wọn gbọ́ onírúurú àkọlé lọ́wọ́ kí ni wọ́n ń sọ. Ebi ń pa o, ebi ń pa wá o, ẹ fún wa lóúnjẹ o. Wọ́n tún sọ onírúurú ọ̀rọ̀. Ẹ gbọ́ bàbá wọ inú kòkòndó ìròyìn o. Àmọ́sùn ṣìá sẹ́nitọ̀ Ìbíkúnlé Amọ́sùn àtọmọba Dàpọ̀ Abíọ́dún wọ́n sọ bàbá ògbúrùtù ọ̀rọ̀ síra wọn. Ìbíkúnlé ní ìwọ Dàpọ̀ ìwé eléyìí Dàpọ̀ níta ni. Ó ní ìwọ gángan ló fà á. Kí ni wọ́n ń fà láàrin ara wọn? Ẹ̀já wọnú ìròyìn yóò yẹ yín. Àsẹ́yìn ti lọ sí ẹ̀lẹ́bẹ́ o. Sí Ọ̀nìrìṣà Ọ̀jájá àfìdí ọ̀tẹ̀ jálẹ̀ gbà. Bákan náà nínú kókó ìròyìn lónìí, ètò aṣọ lánàá tá a ní bàálù wọn wá wọn rí. Wọ́n ti padà rí o. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Màláwì ó ti kú o. Ọlọ́run ṣàánú wa o. Àwọn mẹ́sàn-án míì wọ́n bá ìṣẹ̀lẹ̀ yẹn rìn. Wọ́n bá rìn. Àwọn náà kú, bàálù já. Ọlọ́run yọ ṣàánú fún wa. Ìròyìn náà rè lẹ́kùnrẹ́rẹ́ ẹ̀kú kalẹ̀. Bàbá Fika Sùúrù ni oníròyìn àgbáyé. Bàbá fìkà sínú bàbá. Bàbá fìkà sínú bàbá. Lónìí tí í ṣe àyájọ́ ọjọ́ ìjọba àwarawa democracy nílùú Àbújá, eléyìí tí wọ́n pè ní Good Square ní pápá ìṣeré. Níbẹ̀ òun ni ààrẹ orílẹ̀-èdè wa Bọ́lá Ahmed Tinubu ló ti wọ tó wọ gbádá. Ó dé fìlà sí, ó fẹ́ máa lọ síbi ọkọ̀ tí yóò wọ̀ tí yóò kí àwọn èèyàn. Ẹsẹ̀ alámẹ̀dá bá tà sí. Kí ló dé? Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ mí tàgé. Bàbá ṣubú o. Ààrẹ orílẹ̀-èdè wa Bọ́lá Ahmed Tinubu ó ṣubú níbi tó ti wò wípé òun fẹ́ lọ wọ bí ọkọ̀ yẹn tí wọ́n wà bẹ̀rẹ̀ sí máa juwọ́ sí àwọn ìyẹ̀wò pé àkó ọdún ìjọba àwarawa bó ṣe ṣubú lẹ̀ wò yẹn. Ó nìyẹn. Bó ṣe ṣubú nìyẹn o. Kélédùmarè kọ̀ máa ṣọ́ wa. Àmọ́ wọ́n ní bàbá sí ìpele kàní sítẹ́ẹ̀bù ló síkà nínú kéèyàn gbẹ́sẹ̀lé sítẹ́ẹ̀bù àkọ́kọ́. Ó fẹ́ gbẹ́sẹ̀lé kejì, ó kà gbẹ́sẹ̀lé bí ìkeje ni. Àlàfo yẹn pọ̀ jù. Bí bàbá ṣe ṣubú bí wọ́n ṣe ṣubú nìyẹn. Àmọ́ wọ́n tètè gbé wọn. Dàdé Olúṣẹ́gun olùdámọ̀ràn fún Tinubu lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn ayélujára ó wá sọ̀rọ̀. Ó lé ẹ fọkàn balẹ̀, kò sí wàhálà. Lákọni bàbá wà bí ìbọn, kò sẹ́ni tí ò lè fẹsẹ̀ kọ́, kò sẹ́ni tí ò lè ṣubú. Ó lé ẹ fọkàn balẹ̀, bàbá wà òkè. Lẹ́yìn ni wọ́n wá káwọn èèyàn wò pé ẹkú ọdún ẹpẹ̀lẹ́ o, ọlọ́kànrókà ẹlẹ́bàjẹ́bẹ̀ ní ẹ̀rẹ́dẹ́dẹ́rẹ́ ti democracy. Ẹlẹ́bàjẹ́ ló wá o. Ìròyìn tó jẹ mọ́ yẹn ìròyìn míì níbi tó pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń fẹ́ òun rẹ̀. Èkó wá fún rẹ̀ níbàdàn rẹ̀ Mọ́kọ́lá. Ọgbọ́n nínú ilé àkọ̀lé lọ́wọ́ níbi tí wọ́n ti ń sọ wípé àwọn ọ̀gbà àwọn ọ̀fẹ́ àwọn aráàlú àwọn gbogbo nǹkan wọn gbogbo. Wọ́n sọ̀rọ̀ lóríṣiríṣi. Àkọlé nìyẹn o. Wọ́n tó sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ọlọ́pàá ẹgbọ́
ẹ má jẹ́ kí àwọn tó wọ máàsì kó bá yìí lẹ́rù wọ́n wá dáàbò bò wá ni torí tí kò bá sí àwọn ò lè exist táwọn ò bá máa san owó orí wọn ò lè rówó oṣù san fún wọn lẹ́yìn tó túmọ̀ sí pé àwọn lọ̀gá wọn àwọn alágbà wọn ti jẹ́ àwọn èèyàn àwọn aráàlú àwọn lọ̀gá wọn àwọn owó orí tá a bá san. gbogbo ẹ̀ ọ̀dà lẹ́yìn kí ààrẹ orílẹ̀-èdè bàbá Ahmed Tinubu àtàwọn ìṣàkóso wọn kọ́ lọ ràn yín lọ́wọ́ kẹ́ ẹ lè ràn wá lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní nǹkan tí wọ́n gbú o nǹkan wọ́n gbú o nǹkan wọ́n gbú o ẹ̀mí ló mo pè náà ẹ̀mẹ́gẹ bóyá ìtì ìjẹun àárọ̀ mi ni ẹ̀mẹ́ta ni wọ́n ní nǹkan wọ́n gbú bó ti jẹ́ nìyẹn ìròyìn míì tó ń jáde ìròyìn tó jáde láti ìpínlẹ̀ Ògùn Àmọ̀sùn ṣíà sẹ́nitọ̀ Ìbíkúnlé Àmọ̀sùn àtọmọba Dàpọ̀ Abíọ́dún wọn wò gbé ara wọn ẹ ti mọ̀ wò pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀sán àtòru tí kì í ríra wọn ni. gẹ̀mẹ́nu eléyìí tó yẹ kí wọ́n fún àwọn báwọn ṣe ṣetán nínú ìṣèjọba Ìbíkúnlé Àmọ̀sùn tó fáwọn Akínmádé ni kí lẹ̀ ń sọ náà ó ní ẹ lọ bọ̀ gáyìn ẹ lọ bí ṣíà sẹ́nitọ́ Ìbíkúnlé Àmọ̀sùn ó ní kété eléyìí tó ti tọ́tọ́ fẹ́ jáde kúrò ní ipò ó ló fáwọn kọmíṣánná lówó special adviser lówó senior special assistant lówó tọ́pọ̀ iṣẹ́ fúráǹsì wọ́n ní gbogbo wọn wọ́n gbowó tí wọ́n ṣe yàtọ̀ pé àdúpẹ́ o àdúpẹ́ àparí ìjọba aláwọ̀ àtàlàfíà o tí wọ́n fi agbádá kó ètò lọlé ó ní ẹ̀rọ rẹ̀ bí o Akínmádé tó sọ̀rọ̀ ó ní bàbá sọ̀rọ̀ nínú ẹni tí mo ń ráró ó ní Dàpọ̀ ìráró ó ló mọ̀ Abíọ́dún ó ní kí ìráró ó ní Ìbíkúnlé Àmọ̀sùn lè mọ ìráró tó ní òun àgbà ó ní àárò òwú kì í ráró àwọn ìmẹ́nu kúrò ní tòwú wọn ní ṣùgbọ́n Ìbíkúnlé Àmọ̀sùn àmọ́ ìráró wọ́n sọ léèbù fẹ́ńdàtà èbò tí wọ́n lò fún nìyẹn ṣùgbọ́n bá tẹ sọ̀rọ̀ rẹ̀ tán ìsọ̀rọ̀ gbèsè ìsúkúsí ìgbésẹ̀ gangan ìdòdó làjà bàbá káwọ́kè olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ òròyìn Lánrè Akínwálé èyí ò lè fàmọ́sùn ní o ó náà sọ̀rọ̀ ó ní kí Akínmádé sọ lẹ́nu rẹ̀ tó fáìn kí Akínmádé sọ lẹ́nu rẹ̀ tó dùn náà ẹgbọ̀wọ́ ẹ̀bẹ̀rẹ̀ lọ́wọ́ Dàpọ̀ Abíọ́dún ẹbí tó fi kọ́ lẹ́nu kọ́ sanwó tí ọ̀bà sí tí àwọn tí wọ́n ti ṣe olùdámọ̀ràn pàtàkì tọ́sí àṣìṣàǹtì òfin ònìkan sanwó wọn. ó ní wọ́n wá ń sọ̀rọ̀ ẹnìkan wípé ẹnìkan rẹ́rọ́ kí ni ìrànró àti kọ́ sanwó. wọ́n tó ògbúrú tú síra wọn ògbúrú tí bá bó kò ọlọ́ọ̀bà yanjú ẹ̀ o. ẹjọ́ sọ̀rọ̀ ń pa lọ́balọ́ba asẹ́yìn tìlú Ìṣẹ̀yìn ọba Ṣẹ̀fíù lọ́ba lóye bọ́lá ètò tí lọ ṣe kábíyèsí o kájọpẹ́ lórí kí bàtọ̀ pẹ́lẹ́sẹ̀ sí ọ̀gájá kejì àfìdí ọ̀tẹ̀jálẹ̀ gbà Ọọ̀ni tìlé Ifẹ̀ bẹ́ẹ̀ bá gbàgbé Ṣàngó tògbómọ̀ṣọ́ náà lọ rè ṣe bẹ́ẹ̀ o nígbà tó bọ Ọláwálé Ṣẹ̀fíù tó débi àsẹ́yìn ó ní ọmọ wa kí bàbá ẹ̀ lé o ó ní ṣé ọmọ kìbá pèlè ìyá rẹ̀ kọ́ sasọdá ó ní kábíyèsí tó gbéṣẹ̀ ọba Abdulganiyu ológun ebi ó lòun náà ṣe bẹ́ẹ̀ gbá ayé rẹ̀ tó lọ rè kí Ọọ̀ni rìṣà ó ní inú ojú ayọ̀ òkú o láti wá ṣe ẹ̀lẹ́ babaláàfin o ó ní káwọn ọjọ́ máa ṣe àṣepọ̀ kí gbogbo ẹ̀kọ́ máa dùn orí adé òní bàjẹ́ nílẹ̀ kóòtù òjíire o nípa ta láàfin tọ̀yọ́ tápèrè sí ṣòfò ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì fún Olúwaṣèyí Mákindé gómìnà wa nípìnlẹ̀ Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjọba ìbílẹ̀ àtọ́yè jíjẹ Ọláyíwọlé Olúṣẹ́gun ó ti tọ̀rọ̀ ó lẹ́ni tí wọ́n bá ti yàn nílùú Ọ̀yọ́ ọ̀nà ìrìyọ̀ jẹ Aláàfin o lánàá la sọ wípé wọ́n wá bàálù Salus Cross Lima igbákejì ààrẹ orílẹ̀-èdè Malawi
wọ́n ti padà rí o wọ́n ti rí bàálù sírí mẹ́ o eléyìí tó gbéra lólùlú lẹ́wọ̀n ní Màláwì tọkàn fẹ́ lọ síbi ètò ìsìnkú ẹni tó ti fìgbà kan jẹ́ mínísítà fún àka ètò ìdájọ́ ní Màláwì àtàgbèfọ́ba àgbà ìjọ tí ọba ṣẹlẹ̀ kákáká lára àwọn ọmọ ẹ̀yà Ọlọ́run ṣàánú wa o òun àtàwọn èèyàn mẹ́sàn-án míì ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ yẹn rìn Ọlọ́run ọmọ ẹ̀ṣọ́ yín o Ọlọ́run ọmọ ẹ̀ṣọ́ yín o ẹ̀ lè kú kékeré o àwa náà lè kú kékeré mi wógùn lágbára Ọlọ́run abórílẹ̀-èdè Màláwì kẹ̀dùn o lórí ikú Shirima ẹ̀kú kalẹ̀ ẹjá pàdé lọ́la.